to Mike and what it do. Nice. But you ladder up. Pẹ̀lú white man, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ mi gbogbo hard times. Kíni nesting, mo dẹ̀ mú pépà mi kí bá lè kọ̀rọ̀ tó fẹ́ tó wá látọ̀gbà gátà mi. First of all, bí ti dẹ̀ ti délẹ̀ báyìí, tí wá sọ́nú mi sáwọn wèrè tó fẹ́ máa fly. Truck ti wọlé dé, náà dẹ̀ ti gbàlejò, torí mo ti júbà fáwọn àgbà wọn ni kí n kárí go. Nígbà tí mo bẹ̀rẹ̀ ṣebọ́n ni pé mo lè débì kan, kí lẹ mọ̀ tó sọ ní gbòòrò ẹ lọ jókòó síbì kan. Èmi lè yan Tupac, èèyàn Dagrin, èèyàn Biggie gan. David ló pa kò láyà kò dẹ̀ wá kí ṣe pẹ̀lú bọ̀n. Fuck anybody tó bá sọ pé mi lè ṣoríre. Ọlá ẹ tán wọn ládàpọ̀, ọlá ẹ kò lè kúrò ń bẹ̀. Báṣẹ́ lọ lójoojúmọ́, Ọlọ́run ló mọ bí táàrè. Mi sọ fún entertainment padà wá máa sáré. Àwọn kan ń rò pé mi I can't do without them. Tó bá rí n sing gbogbo wọn gan lọ́ máa kánlẹ̀. Mi I know they look face, mi I just mind them. Tó bá kọ́kọ́ kú kọ ní drushing, àmì go band them. Dínkẹ́ gúngún mẹ́nu yàtọ̀ sí ti mariwo. Ilé mo nípa mi ẹ̀yìn wèrè kẹ́yẹ́ pariwo. Yí I just hustle for my paper, wọ́n wan beef me. Early ever graduate, ẹ̀yin nígbà tán read me. Cause no worker put me down, wẹ̀rí ilé fẹ́ báfà. Wọ́n ṣe press up torí mi àwọn ìjọba láǹgbà. What he do? Na mi be their father. Na mi be the small nigga tó gara bí alága. Ojú mi ti rí many things nínú jungle. Kíni ó ní mi ti bá rọmọ ìyá mo máa jẹ́ jù. That green dumbbell, they say I drop songs. Ìkan tọ́ṣọ́ nìyẹn Devi tọ́ sí Ago die young. Àsìkò tí tòṣó ẹ máa bínú mi lè kún sí. Ifi ti bá kú mo máa gbé sí the world in 6 feet. Mi sọ fún entertainment is back, what you gonna do? Sada sound wo de tama fi u pa ọgbọ́n jù. Ebi kì í believe, ẹ ti wájú lẹ́yìn wo sáré. Títí wájú bá lọ ṣe, orí ẹ wá ní suck away. Nobody want help. Stand fit, ọpẹlọpẹ heavy tó máa fi mí sórí heartbeat. Everyday ni mo bọ́ lórí mic, I'm on a mission. Albert Tate Street fún mi gan ni vision. Yeah, I do it right, mama tell me well done. Tùrẹ́ mo ṣe ń gara lórí beat, beat King Kong. Mi ò fọ́fọ́ ní body, mo sàn ẹ́ nínú gẹ́mì yìí. Tó bá bínú if you want the flow, come and take it. April 2010, took something from me. Ìkan tó wà nínú mi, Ọlọ́run we no funny. I will see my nigga on the last day. You know be my daddy boy, anywhere for Dundee. I stay for girls on the beat, and then one day I jump my lot church every weekend, lot your Sunday. Trust you all let it buy, you be like United. Ever me pala me like on long, you are sighted. Boju, all your niggas blinded. I want to me while I eat me, be to totally Michael. Street that to take over, but I don't think about it. Kill a fashion girl, but when you can put it laggy. Elephant that there is here, can't feel with bingo. Never say worry, I want to cook on my bagel. Sara sound to me, I want it be like rapper. All I mean they bad, you are revenue salaga. Say the key. Ọmọwo, òun pẹ̀lú base one. Sí ní kíni street, ó tún jọba lẹ́kì phase one. Ẹ máa lọ díẹ̀ wá o, for this country. Àwa láti gbòòrò máa lọ fẹ́ bí kọfí hungry. Èmi lámọ̀ tán, I made them shiver. Ikú dẹ̀ ni mí, mo máa fún wọn lásà fever. Yeah, you already know what to do now. Mr. Fun Entertainment. Yeah. So hit music.